Jesus' name. Ní orúkọ Jésù Kristi. In Jesus' name. Ọlọ́run ẹ̀mí mímọ́. God the Holy Spirit. Ìwọ tí a fi ilẹ̀ sínú ayé. You that the church was handed over to Kó tọ́jú wa. to take care of, Kó kọ́ wa. to teach us, Kó máa rán wa létí. and to remind us. Ìwọ la péjọ tì nírọ̀lẹ́ yìí o. We are gathered unto you tonight. Wá kọ́ wa o bàbá. Teach us, Father. Wá kọ́ wa o bàbá. Teach us, Father, Jẹ́ kó yé wa. and cause us to understand. Eléyìí tá a bá gbàgbé rán wa létí. Remind us of the forgotten ones. Olùtùnú la pè ọ́. Tù You wá are nínú. called comforter. Comfort us. Tù wá nínú. Comfort us. Olùrànlọ́wọ́ la tún pè ọ́. Ràn wá lọ́wọ́. You are a helper. Help us. Gbogbo ibi tí a ní àìlera Olúwa ràn wá lọ́wọ́. All our frailties, Lord, help us. Gbórí wa sókè. Lift us up, Ká láyọ̀ ká yìn ọ́. and we shall Ní glorify orúkọ you. Jésù ni mo gba àdúrà. Jesus. Nínú ìwé Dáníẹ́lì ń tẹ̀síwájú. Àkòrí tí a sì ń gbé yẹ̀wò tí a ti parí tí a mú nínú Dáníẹ́lì orí ìkẹrin ẹsẹ̀ ìkíní dé ìparí gbogbo orí yẹn ṣíṣe 37 verses. Ibẹ̀ láti rí ẹ̀rí ọba Nebukadnesari tó ń jẹ́ ti àkọọ́lẹ̀ tí a mú nínú ààfin ọba. Ó kọ ẹ̀rí yẹn lẹ̀ wọ́n fi sínú ìwé àwọn ọjọ́ ìrántí nínú ààfin ọba Bábélì. Our lecture in the book of Daniel concerning Nebuchadnezzar's testimony, as documented in the palace, but copied there by Daniel, continues. Ohun tó gbé gbogbo ìwé Dáníẹ́lì ró pàápàá ẹ̀rí tá à ń kà yìí ó wà ní ẹsẹ̀ ìkẹtàdínlógún àti ẹsẹ̀ ìkẹẹ̀ẹ́dọ́gbọ̀n. The anchor verses of his book of Daniel chapter 4 verse 17 and verse 25. Kókó kan ló wà ńbẹ̀ ni pé kí alààyè kí ó lè mọ̀ pé ọ̀gá ògo ló ń ṣe olórí nínú ìjọba ènìyàn. The expression therein is that the living might know that Most High rules in the kingdom of man. Ó sì máa ń fi fún ẹni tí ó bá wù agbẹ́ni tó bá wù lékè ẹni tó bá tún wù á rẹ̀ lẹ̀. And has the power to exalt or demote anyone he wishes. Ó ní ohun tó la gbogbo ìwé Dáníẹ́lì kọjá pátápátá ṣùgbọ́n particularly orí kẹrin ó fẹsẹ̀ múlẹ̀ níbẹ̀ dáadáa. It was very well celebrated in this chapter 4 Bí a ṣe of ń wòwe Daniel. yẹn lọ lẹ́ẹ̀rí pé gbogbo ìpìnlẹ̀ àti ìtàn àti ìsọtẹ́lẹ̀ bí a ṣe gbẹ́ nìkan òkè bí a ṣe rẹ nìkan lẹ̀ ló wà ní gbogbo ìwé Dáníẹ́lì títí olùgbàlà yóò fi dé láti ṣàkóso ayé. The coronation and demotion of kingship and dynasties were fully explained in the book of Daniel till the Savior eventually comes. Olùkọ̀wé kan nínú Life Application Notes or Life Application Bible òun ló ṣe àlàyé kékeré kan pé ó máa ń ṣòro fún ọmọ ènìyàn láti gbà wípé ọ̀gá ògo ni olórí. A writer in the last application scripture declares that it is one of the most difficult lessons to man for man is to learn that God is supreme or sovereign. Ẹ̀kọ́ tí ènìyàn ò fẹ́ gbà ni. Very difficult for man to absorb. Bí a gbà ó bí a gbà ó. But whether we accept it or otherwise, it remains. Ó wà pé òun nìkan ló lórí ọba àṣeyìí ó wù. He's a sovereign God and head who does things the way he likes. Ẹnìkan ò lè bi léèrè pé kí ló ń ṣe níbẹ̀ ni. And nobody can probe or query him for doing such. Ó ju gbogbo ẹni gbogbo lọ ó dẹ̀ wà ṣáájú ohun gbogbo ó borí ohun gbogbo. He's above all and he has been before all. He's greater than all.
kódà nínú ètò rẹ̀ torí ohun tó ní lọ́kàn náà ni pé ọmọ ènìyàn máa ṣèjọba lórí ilẹ̀ ayé. Láti Genesis ló ti gbé ìjọba ayé lé ọmọ ènìyàn lọ́wọ́. The eternal plan and purpose of God for man is to rule the world, and that was revealed in the book of Genesis. Ìgbà tí ènìyàn dẹ̀ ti wá gbé ìjọba sílẹ̀, ó gbé igbe ẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀, ó gbé ìjọba fúnlẹ̀ fún èṣù. Èṣù wá di ọmọ aládé ayé. But when man ignorantly submit the kingship to the devil became the prince of the world. Láti ìgbà náà ló di pé kéènìyàn máa ṣe bó ṣe wù kó máa kéṣù máa ro lágbára pé onímọ̀ ọgbọ́n Ọlọ́run ni ọ́. From then, the devil has overtaken man by convincing man that man is great and wise, thereby setting God aside. Kódà kìí jẹ́ kéèyàn rántí pé ẹni kíkú lòun. Some other times he want to convince man that man is almost immortal. So, máa ṣe léyìí tó wù ọ́, kò sẹ́ni tó fẹ́ yẹ ọ́ lọ́wọ́ wò. Continue to do what you like and nobody can cross-check or query you. Ọlọ́run náà wá dúró ọba ṣèyí ó wù ú. Òun ní check and balance sí ẹ̀. Òun ló máa ń sọ pé ibi tó yẹ kí ìjọba dèrè tó bá ti ń ṣe jù á dá ọwọ́ ẹ̀ dúró. Á dá ọwọ́ ẹ̀ dúró tó bá ti fẹ́ dojú ètò rẹ̀ rú á dá ọwọ́ ẹ̀ dúró. But God is sovereign and also has mounted boundaries for our limitation to man's nefarious and evil rulership. Kódà ó wá gbélé ayé àti gbogbo ohun tá à ń ṣe àti ilé ìjọsìn ní àti iṣẹ́ ìrere ní àti gbogbo ó gbé ó wá fi ààlà sí bẹ́ẹ̀ ìgbà tó fàlà sí ìgbì omi òkun pé kò ní kọjá ààlà. Even with all things that are done, activities in this world, including the gospel and the ministries, God has put boundaries as he did to the flood, not to go beyond his boundary. Òun bó ṣe jókòó lórí ìtẹ́ ló ń mọ́nítọ̀ ohun gbogbo tó ń lọ. He monitors all activities in this world right from eléyìí tó bá máa this dètò ẹ̀rù á yọ kúrò níbẹ̀. Anyone that will mar his eléyìí tí ò bá program, ní he jẹ́ kéètò removes. rẹ̀ ṣẹ á mú kúrò níbẹ̀. Anyone that will distort his eléyìí tó bá máa program, ran he ètò ẹ̀ removes. lọ́wọ́ á jù síbẹ̀ pé Anyone that will assist his lọ ṣiṣẹ́ mi program, he will integrate. lọ ṣiṣẹ́ mi fún. Go and do my work. Kódà gbogbo yẹn la máa rí nínú ìtàn Bábélì bí Ísírẹ́lì ṣe lọ sí ìgbèkùn Bábélì. All this we learn fully in the captivity of Israel. Rántí nígbà tí wọ́n dé ìgbèkùn rántí bọ́lá òun ṣe darí gbogbo ètò yẹn pátápátá. Look at how God directed the program Tí in Babylon. Nebukadnesari là ń kà yìí. Look at Nebuchadnezzar. Ìgbà tí àkókò tó yọ kúrò ń bẹ̀. When time came, he removed him Ó gbélé wọ̀ ìjọba Médíà àti Páṣíà. and he handed it over to Media and Persia. Ètò rẹ̀ mọ Ọlọ́run lọ́kan ó ń tàn sílẹ̀ kèfèrí lọ mọ Ọlọ́run lọ́kan ó ga ju gbogbo òrìṣà lọ ó ga ju gbogbo Ọlọ́run tí ẹ̀ ń pè ní Ọlọ́run lọ ó kúrò ní Bábélì ìlú àbòrìṣà gangan ó forí lé Mídíà àti Páṣíà. He was trying to establish monotheism, that God is the only supreme God. Nínú ìjọba yẹn ló tọrọ agbẹ́ nìkan dìde ó gbẹ́ iyọ̀ ẹnìkan dìde torúkọ rẹ̀ ń jẹ́ Kírúsì ó ti sọ̀rọ̀ rẹ̀ tipẹ́ ó ju wọbẹ̀ bó ṣe wọbẹ̀ ẹ ò lè ṣàlàyé ẹni bí gan tábà lọ sínú akábẹ́ àmọ̀tàn rẹ̀ pé ó ní kankan ṣe ṣùgbọ́n Ọlọ́run ju wọbẹ̀ pé ìwọ nìránṣẹ́ mi ó lànà fún àwọn ọmọ mi láti padà lọ sílé. In the process or in the trend of these dynasties, God brought in Cyrus purposely to fulfill his plan and purpose in the world. Ó tó yá ọ̀rọ̀ kó ń bẹ òfurulé Gíríkì. He went away from there to Greece. Ó kú ò Gíríkì tún wó ó tún fọ́ yẹ́lẹ́yẹ́lẹ́. And when Greece a máa wo collapsed, bíbi tó dé lónìí tílé continue. gbogbo ibi tó lọ́hùn gbèsò yẹn dé lónìí pátápátá ni Daniel kọ́lẹ̀. in fact, the revelation or the prophecies of Daniel covered all God's program to date. Pàápàá ìhà tí gbogbo orílẹ̀-èdè àgbáyé á máa kọ sí Ísírẹ́lì gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Particularly the reaction or response or attitude of nations of the world towards Israel as a nation. Gbogbo ohun tí a kọ́lẹ̀ yẹn gbogbo ohun tó wà nínú ayé pátápátá ó ní nǹkan kan ṣe pẹ̀lú Ísírẹ́lì bí orílẹ̀-èdè. All the global activities, particularly in the Oriental Middle East of the world, has one thing or the other to do with Israel as a nation. Gbogbo ibi tí ìjọba ayé dé dúró lónìí ó ní nǹkan kan ṣe pẹ̀lú Ísírẹ́lì gẹ́gẹ́ bí orílẹ̀-èdè.
the extent of the global rulership today or administration is very relevant to the people of Israel. Torí nípasẹ̀ wọn ni ọba ṣe ń bọ̀ lórí ilẹ̀ ayé. Because through them, the global king is coming to rule the world. Tá a bá ti sọ Israẹli gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ẹ má gbàgbé wípé Ọlọ́run gbé ìjọ pamọ́ síkù rẹ̀, ó wà nínú ètò ìjọ. Bá a bá ti sọ Israẹli orílẹ̀-èdè, ẹ rí i pé gbogbo tọ́lọ́run ṣe ó ní nǹkan kan ṣe pẹ̀lú ìjọ. Now, when we talk about Israel physically as a nation, don't forget that the church was concealed in the program of Israel, and because all of them had to do with the church in one way or the other. So, bí ọba kan bá máa ṣe alákòóso gbogbo àgbáyé, if there is going to be global emperor that will rule the whole world, alákòóso máa wà lábẹ́ ìjọba náà. Then there will be administrators under such government. Kí àkókò lo èdè Bíbélì, ayé tó ń bọ̀ tá ń sọ̀rọ̀ rẹ̀ àfi sábẹ́ ọmọ ènìyàn. Precisely speaking, the kingdom that is, the world that is coming, that we talk about, are put under the administration of man. Ibẹ̀ láti rí jọ. So that is where the church. Ẹ má rò pójú Ọlọ́run dàrú o. Don't think God is confused. Má rò pójú ẹ dàrú o. God is not confused. Gbogbo ohun tó ń lọ nínú ayé má rò pójú ẹ dàrú o. All that goes on, go on. Ojú ẹ ò dàrú rárá. Bẹ́ẹ̀ nìkan bá ṣe mọ̀nàmọ́ná á yọ dànù. If anybody does awkwardly, God will move. Bẹ́ẹ̀ ló ń bójútó ìjọ. And God is taking proper care of the ìjọ church. nínú orílẹ̀-èdè kankan. From one nation to the lórílẹ̀-èdè other. kankan. From ó tribes ní and races. àwọn ènìyàn tó gbé dìde fún àwọn àkókò kan. God has the people he raises up at each dispensation. Bó ṣe gbé Júù dìde lákòókò tiwọn. Just as he raised up the Jews in their own time. Tó gbé Yúróòpù dìde lákòókò And he tiẹ̀. raised up the Europeans in Tó their lò own time. kódà ìgbà kan wà tó jẹ́ pé Britain lọ́ba òun ló ń lò nítorí ìrere tó lò wọ́n púpọ̀ ó sì ń lò wọ́n báyìí o. There was a time that the Britons were universally prime in God's program. N tó sọ wọ́n dá Great Britain ní Bíbélì. It is the Bible that makes Britain Ó sọ wọ́n dé ńlá Great láyé. Britain. Ó tún bá gbogbo rẹ̀ ó gbé lérí Amẹ́ríkà tí ń báṣẹ́ lọ báyìí. And from there, he descended to America, and America is continuing now, as Ó it ń were. pèsè dúdú sílẹ̀ fún iṣẹ́ ìkẹyìn. Mo ń tẹnumọ́ ẹ má gbàgbé. Ó lè dàbí pé kò ní í ṣe ó máa ṣe. He's preparing the black. Egypt láti tọ́ ọmọ mi ẹ má gbàgbé ẹ̀. He's preparing the black now for the end time. Ó ti bẹ̀rẹ̀ ẹ̀ ti pẹ́ kò dẹ̀ lè yẹwọ́ kò lè dúró. My son was prepared in Egypt and Ẹni taken pé care of. ìgbàgbọ́ ti ń kú ní gbogbo bí wọ̀nyẹn pátápátá. Remember, Kódà faith is àwọn dwindling ṣọ́ gbogbo in all ibi tí those, àwọn Paul nations. apostoli ti bẹ̀rẹ̀ ìrere pátápátá ló ti di Islam. Now, the territories where the gospel has spread during the time of Paul Turkey have been which dominated now by which Islam. was Ephesus gbogbo area yẹn pátápátá gbogbo the 7 churches of Asia pátápátá ló ti di Islam pátápátá. Turkey, where the 7 churches of Asia in Revelation chapter 2 and 3 have become 90% Islam. Ọlọ́run dẹ́ ní ètò fún gbogbo àgbáyé. And God still has a program for So the whole kó sún world. o kò tó gbé o He never sleep or gbogbo tó ń slumber. lọ ló ń wo. God never sleep or slumber. So ó ṣòro fún wa láti gbà ṣùgbọ́n bẹ́ẹ̀ ló jẹ́. However, it might be very difficult for us to gulp down, but it is the truth. Ohun kọ̀wé ní ẹni bá àwọn tó bá wà lómìnira tí wọ́n ní agbára díẹ̀ tó dàbẹ́ ni pé wọ́n ní òmìnira díẹ̀ láti lè máa ṣàkóso ó máa ń nira fún wọn láti gba ohun tí mò ń sọ yìí pẹ́ẹ́nìkan tún lè darí wọn. Those who have a little freedom to rule, as it were in the world today, find it difficult to still acknowledge somebody who is superior to them. ṣé bí ìgbà tí wọ́n bá dètò rú kí náà fẹ́ ṣe tó bá dèrú tí wọn ò mọ nǹkan tó fẹ́ ṣe tójú wọn dàrú. But when they are confused and at a crossroad, Kódà nothing again for them to do. orílẹ̀-èdè wa Nàìjíríà débi tí nǹkan dàrú mọ́ wọn lójú tí wọn ò fẹ́ mọ nǹkan tó fẹ́ ṣe mọ́ ẹ̀ rí i pé ó ń débẹ̀ lọ lọ́wọ́lọ́wọ́ kò yẹ anybody. Our nation is distorted Ọlọ́run kan beyond the administrative acumen of our leaders. kọ́lọ́hún kan tètè bá a dá sí kí gbogbo àmọ́ ìyá wèrè. Is that God should immediately intervene so as to curb us from going uncontrollably.
ìwà bí ìwà wèrè ní gbogbo àwọn oníjọba àti gbogbo àwọn èèyàn ń wù lọ́wọ́lọ́wọ́ ìwà bí ìwà wèrè. But many people are misbehaving today, even including our ẹ̀yin náà ẹ wo administrators. bíbélì ní ègbénifẹ́ni tó ń pàṣẹ tó ń ṣòfin àìṣòdodo. Bible say, woe unto he that decree unrighteous decree. When you are a leader, there are certain orders you can give that people will not obey. Jolórí àṣẹkọ̀ wà tó ó pa àwọn èèyàn tí ẹ̀ ní ṣe bí ẹni pé wọ́n gbọ́. tó bá ti jẹ́ pé àṣẹ yẹn ò gbé nìkẹ́ni ró tí ò ràn ní lọ́wọ́ tó ṣe ní alókóbáyé wọn tó fẹ́ da yé wọn rú wọn ní fetí sí ọ. o lè dédé pàṣẹ báyìí pé kẹ́ ẹ máa sun ọmọ yín jẹ ta ló máa dá ẹ lóhùn. Particularly when the decree is contrary-wise, people will not hearken or obey. ẹ wo eléyìí it. tó ń lọ lọ́wọ́lọ́wọ́ Look at the nísìnyí one going on in eléyìí this tó ń lọ country. lọ́wọ́lọ́wọ́ nísìnyí bẹ́ẹ̀ mi gan mi ò tí wà ní Twitter mo máa ní kán bá mi gbé sí Twitter sí báyìí tẹ́mi gan bá wà ní Twitter ṣé mi á gbọ́ràn sí wọn lẹ́nu gbà tó ti ń ṣòfin yẹn lọ́wọ́lọ́wọ́ ni wọ́n ti kọ́wọ́ àwọn ọmọ èèyàn ọ̀nà tẹ́ fi máa bypass òfin wọn tẹ́ ẹ̀ máa tweet lórí Twitter wọ́n ti fún wa ní kóòdù tá a máa lò wọ́n ti fún wa ní kóòdù ẹsẹ̀kẹsẹ̀ tó bá ti ń ṣe tweet lọ́wọ́ wọn ò ní mẹni tó ń tweet wọn ò ní mo orílẹ̀-èdè bí tó ń tweet bẹ́ẹ̀ tó a tweet. Now immediately the face-off of Twitter was pronounced by the federal government. Another device was adopted wọ́n ti to shut ignore down them. gbogbo àwọn MTN Glo gbogbo tá à ń lò wọ́n ti fún wọn láṣẹ wọ́n ti block Twitter àwọn náà lẹ máa lò àwọn lẹ máa lò ṣùgbọ́n kọ́kọ́rọ́ ti wà tẹ́ ẹ máa fi bypass wọn tẹ́ ẹ máa lò wọ́n ìwọ tó máa lò wọ́n Nàìjíríà ló ti ń tweet màá dédé gbé fún ẹ pé France ló wà wọ́n máa Now, tweet the láti same France. people, the codes have been given to them that you can tweet here and it will reflect another country entirely. So it's not traceable. tó bá tó dọ̀la tó bá dé dọ̀la tó bá fẹ́ tweet o lè bá ẹ ní Switzerland Another time ó you jẹ́ pé want, ọmọ it Switzerland will ló ń reflect tweet lọ́wọ́. Switzerland. ìgbà tó yá ẹ̀gbọ́n oníkálukú àwọn kan mi halẹ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run méjì kan bọ́ sí gbòòrò. Two prime ministers Adébóyè of ní- God redeemed the ó Geo. ní àwọn ènìyàn tó ń túwìtì sí ó ló wà ní gbogbo àgbáyé pátápátá ó ní sórí náà òfin United Nations ni pé ká lómìnira ó ní sọ òun túwìtì lọ́wọ́ báyìí pé wọn ò lè dáhùn dúró. He said he cannot stop that because No, whatever he has to to make a man of God, communicate all his church we members all respect over the world. men of God respect government but when a man of God can say you are going beyond your boundary you know that is madness for that government. Àwọn ìránṣẹ́ Ọlọ́run wọ́n máa ń tẹríba fún ìjọba ṣùgbọ́n nígbà tí ìjọba bá ya dìgbòlugi ńgbà míì àwọn ìránṣẹ́ Ọlọ́run lè má tẹ̀lé. Baba Kumuyi ní ohun tí mò ń tweet ẹ lọ kà ó sọ rí millions of people over 100 nations that are reading what he's tweeting so I'm tweeting on. And ṣé mọ̀ pé the GS ṣé mọ̀ of pé Buhari Deeper ti Life ya also ìjọ ẹni said tó ṣòfin he yẹn cannot ti stop ó ti sí tweeting. That means that government has collapsed already. ó ti sí Beyond his lọ́wọ́ boundary. n tó bá ti He's mú waging war against God. n bá ti mú àwọn òjíṣẹ́ Ọlọ́run Whatever that moves ministers of God, true ministers of God, láti tako ìjọba contradict a particular government, then that government ìjọba yẹn lọ tí ò bá ṣọ́ra is headlonging. tí Ọlọ́run mọ́nítọ̀ ìjọba. God is monitoring everything. so ajá àdúgbòlugo tó bá kọlù wọn Ọlọ́run mọ bó ṣe máa jáde God knows how to So, ẹ má rescue, how bẹ̀rù. to intervene. Don't be afraid. Ọlọ́run á jáde The Lord will intervene. tani mo ló máa jáde The Lord will intervene. à ń tẹ̀síwájú nínú ìwé Dáníẹ́lì orí kẹrin Continue with Daniel chapter 4. torí àkókò wa ní máa tú eléyìí tí a sọ ní ìjẹ́jọ́ sọ Because of our time, we won't ṣùgbọ́n ẹ̀kọ́ rehearse so what we did mẹ́kọ̀ọ́ last ẹ̀kọ́ á week. máa so mára ẹsẹ̀ ìkọkàndínlógún 18 la stop sí ẹsẹ̀ ìkọkàndínlógún a ò lè parí ẹ̀ náà a gbìyànjú láti dé 27 lálẹ́ yìí Verse 19 to 27. àti mú Dáníẹ́lì wá síwájú ọba. Daniel had been brought before the king now. Ìgbà tí Dáníẹ́lì dẹ̀ ti gbọ́ ó ti gbọ́ gbogbo àlátọ́bálá Daniel had the content of the dream of the king. ìtumọ̀ àlá la fẹ́ lọ
We are going into the interpretation of the dream now. Ẹbẹ̀ ní ẹsẹ̀ 19 ẹ jẹ́ ká ka Verse díẹ̀. 19. A máa yọ́ka lọ bí a bá lè ka gbogbo rẹ̀ tán lọ́wọ́ kan. Ṣùgbọ́n ẹ bẹ̀rẹ̀ díẹ̀ kí n tó máa bẹ́ kọ lọ. Nígbà náà ni Dáníẹ́lì ẹni tí a ń pè ní Belsásárì wà ní ìwárìrì ní wákàtí kan, ìrò inú rẹ̀ sì dààmú rẹ̀. Ọba sì dáhùn wípé, Belsásárì, má ṣe jẹ́ kí àlá náà tàbí ìtumọ̀ rẹ̀ kí ó dààmú rẹ̀. Belsásárì sì dáhùn wípé, Olúwa mi, ti àwọn ẹni tí ó kórìíra rẹ ní àlá yìí, kí ìtumọ̀ rẹ̀ kí ó sì jẹ́ ti àwọn ọ̀tá rẹ. Ẹ ṣe ó yà sọ̀yìnbó bẹ yẹn. Sọ̀yìnbó bẹ yẹn. Then he said, Belteshazzar, do not let the dream or its interpretation trouble you. Belteshazzar answered and said, My Lord, may the dream concern those who hate you, and its interpretation concern your enemies. Ẹ jẹ́ ká dó ń bẹ̀ kí n má kó gbogbo ẹ̀pọ̀ ẹsẹ̀ 19 ni wọ́n kà sí wa yẹn. Àwọn èdè kékeré kan wà bẹ́ẹ̀ pé ó dúró fún wákàtí kan lẹ́yìn ìgbà tó gbọ́ yẹn kó túmọ̀ sí pé odidi wákàtí kan ni ò lè sọ̀rọ̀. Màá lo èdè kan ní Gàlátíà orí kejì kí n fi ṣàlàyé èdè yẹn kí n tó máa sọ ohun tó wà níbí. That Daniel waited for an hour before response does not actually mean that he was speechless for an hour. Thank you. Nǹkan tó kàn túmọ̀ ni pé ọ̀rọ̀ yẹn pa lẹ́nu mọ́ fún ìgbà díẹ̀ tí ó lè sọ̀rọ̀ rárá. What it actually implies there is that he was surprised and astonished for a while. Nínú Gàlátíà orí kejì. In Galatians chapter 2. Bàbá Paul ní àwọn kan wọ́n wá láti wá jí òmìnira wa. Paul says some came to spy our freedom in Christ Jesus. Ó là ò gbà wọ́n láàyè fún wákàtí kan. We never permitted them for an hour. Kì í ṣe wákàtí kan 60 minutes. He was not referring to 60 minutes or just an hour, but a space to operate. Ìyẹn ni pé kò sí àyè fún wọn rárá. They never give them a space to operate, freedom to operate. So ká kéde yẹn kan lè yé wa so that ká máa gbà pé odidi wákàtí kan ní Daniel fi dákẹ́ níwájú ọba tí ó sọ̀rọ̀ rárá. Because one might take it literal that Daniel was speechless for an hour. How can you keep the king standing for an hour before responding? Ṣùgbọ́n kẹ́ni kan ló ṣẹlẹ̀ níbẹ̀. But one thing happened. Ẹ̀rù bà ọ́. He was astonished, afraid. Kì í dẹ̀ ṣe òun nìkan lẹ̀rù máa ń bà tán bá rí revelation tó tọ̀dọ̀ Ọlọ́run wá ó máa ń dẹ̀rù bà ni. He was not the first person to be bewildered by revelations from God. It had been happening in the Bible. Kódà tí a bá wo ìtàn Dáníẹ́lì tán ẹ rí i pé ní gbogbo ìwé Dáníẹ́lì pátápátá ó fẹ́ jẹ́ gbogbo ìran tó ń rí pátápátá ìmíì ààrẹ gbogbo egungun rẹ̀ àṣẹ tí ò ní mọ nǹkan tó yẹ kó ṣe. But in the book of Daniel, if you crisscross it, you discover that there are several dreams seen by Daniel that actually, troubled him and almost demoralizing him. Fún àpẹẹrẹ, Daniel orí keje báyìí. In Daniel chapter 7, ẹsẹ̀ 28. in verse 28. Nígbà tó rí ìran ẹranko mẹ́rin tán. When he saw the revelation of the four wàhálà beasts, bá ẹ̀ka 28. he was, disturbed. Yes. Lé òpin ọ̀ràn náà. Bí ó ti ti èmi Dáníẹ́lì ni ìgbèrò inú mi dààmú mi gidigidi. Ó máa gbọ́ bẹ́ẹ̀. Ojú mi sì yí padà lórí mi. Here is the end of the matter. As for me, Daniel, my waking thoughts troubled and alarmed me much, and my cheerfulness of countenance was changed in me. Ẹni bá rójú ẹ̀ gá ti mọ̀ pé wàhálà bá ọmọkùnrin. Everybody that sees him will decode that he was in trouble. Torí ìran yẹn fọ́ lórí ó ní ìgbà tó ń sọ lọ ó ní pàápàá ẹranko kẹrin eléyìn irin yẹn ó ní orí òun ó fọ́ òun lórí òun fẹ́ mọ̀ túmọ̀ rẹ̀. He was disturbed particularly concerning the fourth beast that have iron teeth because he wanted to know the meaning. Ìgbà tó tún dé orí kẹjọ. When he got to chapter 8, tó tún rí àgbò oníwo méjì. he saw a ram of 2 horns. Tí wọ́n gan bá lálàá yẹn bí ọmọ Ọlọ́run wàá fẹ́ ìyá wèrè. If you as a child of God, if you see it, òbúkọ oníwo kan. now you see tí ò a fẹsẹ̀ kanlẹ̀. he-goat of a single horn at the center of the head. Tí ò dẹ̀ fẹsẹ̀ kanlẹ̀
whose legs never touched tó the dédé ń ground, sábọ̀ látọjú òfurufú and from he was nowhere. pushing from the mid-air. Àgbò tó ti ń halẹ̀ tẹ́lẹ̀ ó kọlu ó dẹ̀ ṣẹ́wù ẹ̀ méjèèjì. He destroyed and conquered the ram that had been ruling, Òun náà wá jókòó ó wá bẹ̀rẹ̀ sí ń sá and he káàkiri. sat and he had dominion. Kò dẹ̀ sẹ́ni tó lè gba nǹkan kan lọ́wọ́ And ẹ nobody can lọ́wọ́ take òkú anything kan. away from the he-goat. Wàá máa bè lọ́wọ́ rẹ̀ pé ṣé animal farm ló wà ní. You begin to ask yourself, are you in an animal kingdom? Tótó yá tí ìwo kan ń ṣẹ́. It got to a point that very horn got broken, Tí mẹ́rin dìde nípò rẹ̀. and 4 rose instead. Bó bá lálàá yẹn àti jẹun láàárọ̀ ọjọ́ kejì. If you had alágbára that fún ọ. dream, to eat the following day will give you Bóun a little bóun problem. lọ bí iṣẹ́ àyà rẹ̀ á máa Even já. while going to the place of Táwọn bá work, túmọ̀ and you rẹ̀ fún remember ẹ. the dream, Bọ́n túmọ̀ rẹ̀ you will gan. not be Bọ́n túmọ̀ rẹ̀ at gan. rest. Even after the Kò síbi interpretation, tó lè wà orí á máa fo. anywhere you are, you'll be conscious of the dream. Bẹ́ẹ̀ dẹ̀ rèé nínú ètò Ọlọ́run gbogbo bá a ṣe ń kà á. A máa Whereas débẹ̀ in God's láìpẹ́ o. program, Ẹranko ní gbogbo àwọn tó mo ti sọ níjẹ̀jọ́ ẹranko ṣá tí a dá láti ṣe kéne. láti mú pa. unbelievers, people became animals in Adam. Ọ̀kàrẹ́ wọ́n ẹ yí ẹ̀dá rẹ̀ padà ẹ yí ẹ̀dá rẹ̀ Change padà. his nature. Òun ló fi jẹ́ pé ọ̀rọ̀ ìrere ò ṣe tàn tí a bá yí ẹ̀dá rẹ̀ padà kó o padà ní ẹ̀dá Ọlọ́run o lè ṣe rere láyé òde lè lọ́run. That's why the gospel is not a religion. Thank you. It is a teaching of a change, a creation, new creation. Thank you very much. Otherwise, you cannot enjoy God here nor get to heaven. Kódà ìwà ẹranko ló máa wù kú títí wàá fi kọsẹ̀ títí wàá fi yá wèrè. You will Kódà- behave animalistically till you die here. Tó bá jájá wàá dájá àdìgbòlugi nígbà tó bá yá. If you are a category of dog family or cat family, eventually you will run mad. Kò sí nǹkan tí ẹranko jẹ́ nǹkan kan. Animals are valleys, So as lọ́nà it were. àyàn ẹranko ló ń ṣèjọba o. That the beasts are ruling. Shout hallelujah. Hallelujah. Yeah. Ẹ jẹ́ ẹ wo ti Samuel kékeré ọmọ kékeré gan. Ẹ jẹ́ kí n Let's kà look yín. at Samuel. Ẹ jẹ́ n kà yín. 1 Samuel chapter 3 and verse 17. 1 Samuel chapter 3 ẹ lè wo yòókù nílé. ó sì wí pé Yes. kí lè ohun náà tí Olúwa sọ fún ọ èmi bí ọ má ṣe pa á mọ́ fún mi kí Ọlọ́run kí ó ṣe bẹ́ẹ̀ sí ọ àti jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú bí ìwọ bá pa ohun kan mọ́ fún mi nínú gbogbo ohun tí ó ti sọ fún ọ. Sámúẹ́lì sì ro gbogbo ọ̀rọ̀ náà fún un kò sì pa ohun kan mọ́ fún un. Ẹ rí i pé nígbà tí Samuel kọ́kọ́ gbọ́ wàhálà bá. When Samuel first saw the dream, dreamt the dream, he was in trouble. Pé òun á ṣe kinní kan ní Ísírẹ́lì. That we will do Gbogbo etí á something gbọ́. in Israel. Tán bàbá tó ń gbọ́dọ̀ rẹ̀ tán sọ fún ọ pé ó ń lọ. If you are told that your, Wọ́n á your wọlé ẹ̀ master is going, and, Wọ́n á wọlé ẹ̀ mọ́lẹ̀. and his family will collapse, Tọmọtọmọ wọn á pa wọ́n dànù. and he will destroy all the children, Ò ní sùn mọ́jú. you can't sleep well again. Bàbá tó ṣòun ló tọ́ ọ The dàgbà. man that he happened to be your mentor, Tí ẹ rí i pé wàhálà bá. you know he was in trouble. Ìwọ gan wa máa bẹ̀rù ara ẹ pé pé mo wá fẹ́ yà sí báyìí. You will even, be disturbed where to go. Ilé òun ló sì ń gbé o. He was still in the house. Tó pé ẹ̀rù bà Dáníẹ́lì. That Daniel was startled. Ẹ má gbàgbé ìkan nínú àwọn alákòóso ìjọba Bábélì ní Dáníẹ́lì. Remember, Daniel is in the administration of the Babylon, Tó dẹ̀ ṣe pàtàkì lọ́wọ́ ọba. and he was very important in the hand of the king. Tó dẹ̀ mọ̀ túmọ̀ ó ti mọ ìtumọ̀ nǹkan tó ń sọ fún. And the interpretation has been known to him Bàbá yà wọgbó. that this man will become an animal. Bàbá yà yá wèrè. This man will become mad. Ìjọba yìí ti wó. The kingdom has collapsed. Ẹ rí i pé orí à máa fo. You discover what would have happened to him psychologically. Ìgbà tí ọba wa ń bí léèrè pé èwo ló ń ṣẹlẹ̀. When the king was interrogating him of the real Kíní kan ṣẹlẹ̀ tó tún interpretation, gbúdọ̀ dẹrù bá. something happened that ought to
threatening àwọn him. èèyàn sọ bẹ́ẹ̀ kódà olùkọ̀wé kan ló sọ ìkan lára àwọn Bible translators òun ló ṣàlàyé fún wa wípé ọ̀pọ̀lọpọ̀ ẹni bá jẹ́ olórí bójọba ni màá fún yín lápẹẹrẹ kékeré kan tí mo mọ̀ o lè sọ fún wọn pé wọ́n máa kú kọ́ba kó pẹ́ títí ni ṣé mo parọ́. Even when the king is about to die, you don't pronounce death sentence on them or mention death to them. Rather, you declare longevity of life. on them. ẹgbà ọdún kan You declare longevity of life, that he will still tarry for o so many lè years. dúró níwájú aláyé ni wàhálà máa ń pe ọba kó máa sọ fún wípé ọjọ́ òkú ẹ ti dé. You cannot stand before the king and declare him ìwọ tó almost sọ ọ̀hún gone. ìjọ yẹn náà máa gé ẹ dànù. You that said that will be beheaded that day. ẹ̀wọ̀ ordinary lè wòlíì tó sọ̀rọ̀ A prophet that said, tọ̀rọ̀ rẹ̀ ṣẹ tẹ́kẹ̀nẹ̀ ń pa and his prophecy got fulfilled, Ewo though pẹpẹ. devoured by a lion. ẹ̀wọ̀ pẹpẹ Say, you this altar a máa dáná sọ pẹpẹ a máa bí ọmọ kan ó bẹ̀rẹ̀ sí í sọ. will be burnt. Somebody will be raised up. ẹ rí i pé Set lẹ́sẹ̀kẹsẹ̀ you ọba up, dìde ó nawọ́ sí pé ìwọ yìí ẹ mú ọwọ́ tó nà yẹn kí ló ṣẹlẹ̀ sọ́wọ́ òun. Immediately the Tí ò king bá jẹ́ kí rose Ọlọ́run dá and sí, pointed to him. kí ló máa And that ṣẹlẹ̀ sí king òjíṣẹ́ Ọlọ́run tó ń became sọ reckless. òjíṣẹ́ Ọlọ́run yẹn ẹsẹ̀kẹsẹ̀ ló máa lọ bẹ̀tẹ̀ ọwọ́ tó nà báyìí pé ẹ mú ọwọ́ yẹn gbẹ. If it were not because the hand withered, which is stretched to the man of God, probably the man of God would have been beheaded that day. ọwọ́ yẹn gbẹ straight. So The hand was beheaded. Withered. ẹ kẹ́kọ̀ọ́ kan kékeré níbẹ̀. Learn a little lesson there. tí ẹ bá máa sọ̀rọ̀ níwájú ẹni tó jù yín dáadáa tó jẹ́ olórí. If you were to speak before ní someone kẹ́ ẹ má that is sòótọ́ above you ẹ gba ìlànà as a látọ̀run. leader, get ọmọ ọ̀dọ̀ náà instruction. fi ọgbọ́n gbé ọ̀rọ̀ kalẹ̀ ó ní Present pọ́rọ́ your o. case. tó o bá máa ń sọ If you o don't lè know how jòyà to sí say it, you might suffer. o lè sọ pé ọba wèrè ni ọ́ kó o má jìyà lé lórí tó o bá ti máa ń sọ. You can call a king mad, o a tún lè bad sọ pé person, wèrè ni ọ́ and suffer kó not jẹ́ for pé it. ẹ̀wọ̀n ló máa sùn. You can, and at the same time, you might say it in another fashion that might lead you to prison. ọmọ ọ̀dọ̀ náà gbọ́dọ̀ mú bó ṣe máa gbé. The servant must know ara how wàhálà to present the case. ara wàhálà tó bá Dáníẹ́lì nìyí. This is one of the problems of Daniel. kí là á ṣe sọ How do we present this case? kí là á ṣe gbọ́rọ̀ yìí kà. How do we say it to the pé king? kábíyèsí máa wọ wèrè That ó máa yàgò. the king will become an animal for 7 years. pé ìjọba ẹ̀ máa wó dànù. That his kingdom will collapse pé ilé ẹ̀ máa túká. and his pé gbogbo palace ohun máa túká. scattered. kí là á ṣe gbé kalẹ̀ But how Olúwa. do we present this case? ó ń láti dúró He stood. kọ́ mi Olúwa. God, teach me how to present this case. so tẹ bá déwájú àwọn èèyàn tó jù wá lọ bóyá Get ọ̀gá to ilé the iṣẹ́ presence tí ẹ of bá mọ̀ bẹ́ẹ̀ ṣe máa boss, gbọ́rọ̀ your bosses. kalẹ̀ mo ti máa ń sọ dáadáa mi You ò know ní how fi to pásítẹ̀ say it, to tí present ẹ your bá case. mọ̀ ń gbé kalẹ̀ kódà nínú ṣọ́ọ̀ṣì gan Even in tí the èèyàn church. ẹni bá jù ní lọ kí náà ló lè ṣe. Anybody that is greater than someone might. wọ́n lè má ṣe Get rid pèlè of it. olórí o lè forí kálẹ̀wù tó bá sọ̀rọ̀ kọ̀rọ̀ wọn ò ní ṣe pé o ẹ máa àwọn òjíṣẹ́ Ọlọ́run kan máa sọ pé mo dó lórí àpáta ẹ ní ìdí kó dó lórí àpáta Bíbélì ti sọ fún wa ojú àpáta ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ìdí kó yẹ pé mo dó lórí àpáta Bíbélì ti sọ pé ẹ bu ọlá fún ẹni tí ọlá ń ṣe. All you need to is give honor to whom honor is. but òtítọ́ ni mo sọ òtítọ́ jòyà o You can say the truth and suffer for that. mo sọ òtítọ́ jòyà o. For lack of wisdom. Bàbá Paul ti kọ́ wa ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ní oore ọ̀fẹ́ eléyìí tá a fi. Let your word be seasoned with salt. Or seasoned with salt so that you ẹ finish jẹ́ kó that lóore grace. ọ̀fẹ́ Let it contain o grace. lè máa sọ̀rọ̀ gbàùgbàù. You cannot just speak anyhow. Ọlọ́run gan ló máa ń lànà fún àwọn òjíṣẹ́. God paved way for his ministers. O kàn lè sọ̀rọ̀ bó ṣe wù ọ́. You cannot just speak anyhow. Ẹ máa ràn wá The lọ́wọ́. Holy Spirit will help us. So wàhálà tí Daniel wà nìyẹn. That's the problem of Daniel here. Wàhálà tó wà nìyẹn. Ní ibi tó bá yẹ kẹ́ ti sọ ohun tó yẹ kẹ́ sọ ẹ sọ ṣùgbọ́n ẹ jẹ́ ìdí tí mo ń lò ní pé ẹ jẹ́ kó ní oore ọ̀fẹ́ ní. You will definitely say the truth. You don't compromise the truth. But let your statement contain O lè grace. dédé sọ pé orí ìyá ẹ bàjẹ́. You cannot just tell your mother that your mother is mad. Èdè tó òyìnbó ń lò lónìí tí Yorùbá ń túmọ̀ yín
ẹ tẹ́ mọ̀ fún àpẹẹrẹ báyìí ẹni tí ó bá jẹ́ pé àwọn òbí ẹ̀ kàwé tẹ́ dédé tí ẹ̀ ń sọ̀rọ̀ kan èdè tí bàbá ẹ̀ lò tí ó ṣe don't be silly dad. ṣé mọ̀ pé tóyìnbó bá sọ yẹn sí bàbá ẹ̀ kò ní túmọ̀ kí mo ní kò ṣe can your child say don't be silly mom. ẹ dá mi lò can your child say don't be silly mom dad don't be silly bẹ́ẹ̀ tóyìnbó lè sọ fún bàbá ẹ̀ pé mommy don't be silly because n tẹ́ ẹ̀ ń sọ yẹn ó dàbẹ́ ni pé ọ̀rọ̀ bàbá ò fẹ́ bójú mu tó bẹ́ẹ̀ kò ní túmọ̀ sáwọn bẹ́ẹ̀ tó ní túmọ̀ sáwà. What could be said free of charge in other part of the world might not be acceptable at a particular environment, particularly in African context. lọ́dọ̀ wa níbi tó túmọ̀ sí ni pé bàbá àbò ń ya wèrè ni. Indirectly, you are telling your father is mad, and he will not take it lightly with you. Ada fún wa. It shall be well with us. So bí a ṣe human relationship is so important in our journey to heaven. Ìbárẹ́ láàrin àwa àti èèyàn ó ṣe pàtàkì nínú And that's ìrìnàjò why wa sí you ọ̀run. will discover that the Bible talks very much about it. Bíbélì tẹnumọ́ dáadáa bí a ṣe máa bára wa lò títí Very, very àfi dọ́run. important. It's a determining factor in our journey to heaven. Bàdé ó jẹ́ kókó tó pé bóyá alágbájá máa dọ́run àbí òní dọ́run ó dúró lórí bí a ṣe bára wa lò sí. Ó dẹ̀ tó wá máa ń jẹ́ kéèyàn nígbéga tàbí kéèyàn lọ́ọ̀lẹ̀. It can also result to promotion or demotion. Tó o bá mọ̀rọ̀ gbé kalẹ̀ o lè tilẹ̀kùn mọ́ eré ẹ̀. If you don't know how to speak, you might close door against your Yóò bá gan sọ prosperity. ọ̀rọ̀ rere kí náà ló ń ṣe. Èèyàn If you speak well, it might trigger blessing. ọ̀kárí ìmọ̀ máa túmọ̀ òbí. Àlá náà báyìí ọba ló wá kí láyà kó tó máa sọ̀rọ̀ Daniel kọ́kọ́ dáhùn kábíyèsí ṣe mọ̀ pé àwa náà máa ń sọ olódì yín ni wọ́n bá wí abẹ́ẹ̀mọ̀ The king, olódì yín ni àlá yẹn túmọ̀ sí. Daniel, he wanted to show the king that he was not aiming evil at him. Èdè tó ń lò yẹn kì í ṣe pé ó ń purọ́ o. Not that he was. Máa ń ṣe telling bí a lie. èèyàn ṣe máa ń sọ̀rọ̀ níwá ohun tó bá kà ọ́ láyà tó bá fẹ́ bá àgbàlagbà sọ̀rọ̀ ìwọ ló máa mọ̀ bó ṣe máa gbé kalẹ̀ olódì yín ni àlá yẹn bá wí bàbá olódì yín ló túmọ̀ sí. That this dream is for your enemy, not for you, really. Torí Bíbélì ti sọ fún wa wípé But the Bible said, kí a máa bọ̀wọ̀ fún àwọn ọba the Bible said we kí a máa should wá respect àlàáfíà wọn and honor the kí a máa king, wá àlàáfíà to wọn seek for their peace. tó o kàn lè dédé máa sọ̀rọ̀ gbàùgbàù sí. Cannot just speak to them anyhow, uncultured. No. Ọba ló wá dáhùn pé Then the king said, Dáníẹ́lì Daniel, sọ ohun tó wà ń bẹ́ẹ̀. speak out what you've seen. Don't be afraid. Ẹ jẹ́ kí n fún yín lápẹ̀rẹ̀ kan o fẹ́ tú Let me ọ̀fọ̀ give you an example. If you o fẹ́ want tú ọ̀fọ̀ to let out ọmọ ẹnìkan kú a bereavement to somebody's son o or dédé child lọ́dọ̀ o died, fẹ́ tú ọ̀fọ̀ o dédé gbé kalẹ̀ ó pòkú and tó o bá máa ń gbé kalẹ̀ wàá pòkú if you don't know how to present it, it will do more harm wàá than pòkú. good. Mo ní ìrírí méjì kan àbúrò mi kan cousin mi ni òun àti àbúrò tán bí lé mi ẹgbẹ́ ni wọ́n jọjọ My cousin was a mate of my but cousin immediate mi yẹn younger sister. ìwé ya èmi ẹjọ jáde ni so ó ya by the time I was in higher institution ó ti parí medical doctor ni àjọ ń gbé lákọ̀ọ́kà We were living together, a medical doctor. That's my hotel tó ń cousin. gbé òjìnà sí mi so òun ni wọ́n fi fóònù sígbà yẹn òun ni wọ́n fi fóònù pè pé kó jẹ́ kí n mọ̀ pé àbúrò mi ti kọjá lọ. He was the one contacted that my immediate younger sister was dead. Ó dẹ̀ wá wò kí ló ń ṣe máa gbé kalẹ̀. He was meditating on how to present the Ó case dẹ̀ to dé me. láàárọ̀ kùtùkùtù oníbọ̀dà He called me. mo dé ní alẹ́ àná ó jí dé láàárọ̀ Monday mo dé ní Sunday evening ó dé láàárọ̀ Monday ó ní mò ń láti padà travel
mi ṣe é sí. He said, when he came, he said that, brother, even though you just returned yesterday, you need to travel again. Ó wá ní wọ́n sọ wípé Bọ́lá ní accident. Said that my sister got an accident. Oníṣòótọ́. I say, tell the truth. Bọ́lá ní accident. Ó kúrò lọ́dọ̀ mi ní Saturday, ń lọ ọ̀rẹ́. Tó bá l'accident lọ́nà ọ̀rẹ́ sóńdó, family mi tó wà l'Ákúrẹ́, àwọn tó wà lóńdó wà bẹ́ẹ̀, kí ni èmi náà wá gbé wá. I have family members here who could easily attend to her. Why me? Òun tó ń sọ̀rọ̀ yẹn, bàbá ẹ̀ wà l'Ákúrẹ́, àwọn gbogbo èèyàn wọ́n ṣàpọ̀, kí ni tèmi ti jẹ́? Then why me? Sọ ohun tó ṣẹlẹ̀, Bọ́lá ti kú. Then I said, tell the truth, she's dead already. Bó ṣe sọ nìyẹn pé ó ti kú. Ṣé ẹ mọ̀ pé tí mi ò bá gbó láyà, ǹjẹ́ á lè sọ̀rọ̀? If I didn't force him technically, I would have gone back. Torí kò mọ̀ bí mo ṣe máa ṣe, mo lè yá wèrè, mo lè kò sí kẹ́tí ó lè Because he ṣẹlẹ̀. didn't know what would have happened to me. Kò dẹ̀ ó dẹ̀ kéré sí mi, kò dẹ̀ fẹ́ gbókù. He's a very Màá tún fún yín lápẹẹrẹ mi. Tomato me. Màá fún yín lápẹẹrẹ mi nígbà tí ìyá mi kú. When my mother died, Ọmọ mọ̀mọ́ máa wá wo kan, grandchild ẹ̀ kan. Mọ̀mọ́ máa wá wo ló tọ́jú ẹ̀ o. Bẹ̀tẹ̀ ọmọ yẹn ti dáṣà, ó kàn déédéé lọ. Ó ní tó bá máa kú ní tí wọ́n wọ́ máa kọ́ kú. Ó kàn lọ bá mọ̀mọ́ níbi tó wà ní pé àbúrò rẹ̀ Dọ́kàsì ti kú, ó ti jó mọ́lé. And that was the beginning of the end of Mama. he went straight and told the mother, the grandma, like that. Gbogbo ẹ̀ ló sọ. And that was the beginning. Ó sọ ti fẹ́ràn mi. Bẹ́ẹ̀ mọ̀mọ́ ò gbọ́ ti fẹ́ràn mi. Our health. Mọ̀mọ́ ò gbọ́. Ìgbà tí mo máa dọ́dọ̀ mọ̀mọ́ ń bèrè mo ní fẹ́ràn mi wá. He didn't know about the boy that was Kò gbọ́. That was the involved. beginning. Àárín mọ̀mọ́ kó jọ mọ́. The woman He died that wisely. year. She died that year. So tẹ́ ẹ̀ bá mọ̀rọ̀ gbé kalẹ̀. If you don't know how to present Ele. case, it could do more harm than good. So Daniel là ń wò. We are looking at Daniel. So níwájú ọba báyìí, Before the king, olódì yín ni, ọ̀tá yín ni, it would never happen to àwọn tó you. fẹ́ gbàjọba lọ́wọ́ yín ni aláìmáa Those mú. who want to usurp your office, Ọba de Danieli. then the king told Daniel, Ṣàlàyé ohun tó wà ń bẹ̀ fún mi. explain explicitly what you have to say. Ìgbà tó ti jẹ́ kábíyèsí ló kí láyà. But because the king is ready to listen to whatever the content might be, Kábíyèsí ti kí láyà. he has Ó di dandan báyìí kó ṣe gbogbo emboldened àlàyé. him now. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Verse 20 to 26. Let's read the Bible. Daniel. Verse chapter 4. Ẹ jẹ́ kí Mike sọ̀rọ̀ òun bọ̀ wá lọ́nà jíjìn rere o. tí ó sì lágbára etí gíga rẹ̀ kan ọ̀run tí a sì rí i dé gbogbo ayé èyí tí ewé rẹ̀ lẹ́wà tí èso rẹ̀ sì pọ̀ nínú èyí tí oúnjẹ sì wà fún gbogbo ẹ̀dá lábẹ́ èyí tí àwọn ẹranko ìgbẹ́ ń gbé lórí ẹ̀ka èyí tí àwọn ẹyẹ ojú ọ̀run ní ibùgbé wọn. The tree you saw, which grew great and was strong, whose height reached to the heavens, and which was visible to all the earth, whose foliage was beautiful, and its fruit abundant, on which was food for all, under which the living creatures of the field dwelt, and on whose branches the birds of the air had their nests. Ọba, ìwọ ni ẹni tí ó dàgbà tí ó sì di alágbára nítorí títóbi rẹ̀ ga ó sì kan ọ̀run agbára ìjọba rẹ̀ sì dé òpin ayé. You, O king, are that tree. You have become great and strong. Your greatness has grown until it reaches the sky, and your dominion extends to distant parts of the earth. Àti gẹ́gẹ́ bí ọba sì ti rí olùṣọ́ kan àní ẹni mímọ́ tí ó sọ̀kalẹ̀ láti ọ̀run wá tí ó sì wí pé ké igi náà lulẹ̀ kí o sì pa á run ṣùgbọ́n fi bùtẹ́ gbòǹgbò rẹ̀ sílẹ̀ láàyè àní tí òun ti ìdè irin àti ti idẹ nínú koríko tútù ìgbẹ́ kí a sì jẹ́ kí ìrì ọ̀run sẹ̀ sí i lára kí ìpín rẹ̀ sì wà pẹ̀lú àwọn ẹranko ìgbẹ́ títí ìgbà méje yóò fi kọjá lórí rẹ̀. In that the king saw an angelic watcher, a holy one, descending from heaven and saying
chop down the tree and destroy it. Yet leave the stump with its roots in the ground, but with a band of iron and bronze around it in the new grass of the field, and let him be drenched with the dew of heaven, and let him share with the beasts of the field, and 7 periods of time pass over him. ọba ìtumọ̀ rẹ̀ lé èyí àti èyí yìí lé àṣẹ ọ̀gá ògo That's 25. Yes, tí ó Mark. wá sórí ọba olúwa mi ǹjẹ́ wọ́n ó lé ọ kúrò láàrin ènìyàn ibùgbé rẹ yóò sì wà pẹ̀lú àwọn ẹranko ìgbẹ́ wọ́n ó sì mú kí ìwọ kí ó jẹ koríko bíi màálùú wọ́n ó sì mú kí ìrì ọ̀run sẹ̀ sí ọ lára ìgbà méje yóò sì kọjá lórí rẹ títí ìwọ fi mọ̀ pé ọ̀gá ògo ní ṣe olórí ní ìjọba ènìyàn òun á sì fi fún ẹnikẹ́ni tí ó wù ú. And this is the interpretation of king, and this is the decree of the Most High, which has come upon my Lord the King, that you be driven away from mankind, and your dwelling place be with the beasts of the field, and you be given grass to eat like cattle, and be drenched with the dew until you recognize that the Most High is ruler over the realm of mankind, and bestows it on whomever he wishes. Ẹ jẹ́ ká dúró ní 26. àti gẹ́gẹ́ bí wọ́n sì ti pàṣẹ pé kí mo kí o fi kùkùté gbòǹgbò igi náà sílẹ̀ ìjọba rẹ yóò jẹ́ tìrẹ lẹ́yìn ìgbà tí o bá ti mọ̀ pé ọ̀run ní í ṣe olórí. And in that it was commanded to leave the stump with the roots of the tree. Your kingdom will be assured to you after you recognize that it is heaven that rules. Ẹ fi 27 lẹ̀ mo máa parí ẹ̀ kò sí táyé bá gbà mí. Ọlọ́run ò ní ṣàwálulẹ̀ o. May God not cut us down. Tí mo bá ti ń ka bíi, Anytime I read this place, mo máa ń bẹ Ọlọ́run tìrà mi. I do beg God concerning my life. Bí mo ṣe tún ń ka iná ló ń wá sọ́kàn mi pé As I'm reading, it comes to my mind again kọ́lọ́run ràn mí lọ́wọ́. that God should help me. Ṣe mí ní ọmọ ọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà láti kì í ṣọmọ ìrírí. That make me a child that takes to instruction, that obeys the word of God rather than experience. Ìrírí máa ń dá, Experience, however, is good, ṣùgbọ́n ojú àpá rẹ̀ dàbí ojú ara. but ours is not the same as ordinary flesh. Ẹ má gbàgbé ọba yìí ló kọ ẹ̀rí yìí kalẹ̀. It was this king that documented this testimony, Ṣùgbọ́n ó fetí ara ẹ̀ gbọ́. but now he's heard. Wọ́n ń sọ̀rọ̀ kò wọlé, ó tún gbọ́ àlá yìí kò wọlé. The interpretation is being delivered to him, and yet he refused to take to counsel, to instruction, Títí àlá ẹ̀ fi ṣẹ mọ́. till the dream got fulfilled to letters. Níṣẹ́jú méjì. Olúwa Briefly. ṣe mí lọ́mọ ọ̀rọ̀. Lord, help me to obey your word rather than being chastised before obeying. Mọ̀mọ́ jẹ́ kí n nírírí kí n tó gbàgbọ́ o. May I not be chastised and probably wounded, ridiculed before obeying. Mọ̀ jẹ́ kí n wọnú wàhálà Olúwa. Ọ̀rọ̀ tó sọ. Ó ṣe pàtàkì o. Ká bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Torí ibi tó lágbára jù nínú ẹ̀kọ́ tá à ń kà yìí. Ibẹ̀ la dé yìí o. Ó lágbára púpọ̀ púpọ̀. Olúwa wa ní agbádùn. In Jesus' name we pray. A kàn máa kẹ́kọ̀ọ́ díẹ̀díẹ̀ lábẹ́ ẹni àlàyé wa ìtumọ̀ àlàyé yé gbogbo ènìyàn àfẹnitẹ́tí bá ń dùn. That dream is highly interpreted, that is clearly interpreted, except somebody who is insane. Ṣùgbọ́n ẹ kàn jẹ́ ká mú ẹnìkan ló sọ pé Daniel ti sọ pé ìwọ ni igi náà tó ga ìjọba yẹn tóbi gbogbo àgbáyé la gbélé lọ́wọ́. Somebody says that Daniel told the king that he happened to be the tree that the whole world was handed over to. Ẹnìkan ní àwọn ẹ̀ka yẹn. Some said that those Ó ní branches, gbogbo àwọn ọmọ aládé tó kó sáwọn ìjọba ibi tẹ́ka ẹ̀ náà dé tíjọba ẹ̀ dé territories ibi tí ẹ̀
tí agbára rẹ̀ dé ni tó yan And aládé. those branches stand for his provinces. We are to the law. extension of his government, Gbogbo tó lọ tó na ẹ̀ka the dé. extension of his administration. Ó léwé ó láwọn sójà ẹ̀ tó ń lò tí gbogbo nǹkan fi ń lọ déédéé ni. That the leaves stand for his soldiers, Ṣùgbọ́n ó that ní protects his ó lè so tó ń jáde kingdom. níbẹ̀ ó ní ọrọ̀ ajé tí à ń rí nínú ìjọba rẹ̀ ni. that the fruits there are the riches or wealth of his kingdom. Àwọn ọrọ̀ ajé yẹn ló dẹ̀ yẹ kó máa fi tọ́jú aráàlú. And those wealth supposed to be used to take care of the Abẹ́ people. ọrọ̀ ajé yẹn ni gbogbo ẹranko àwọn ènìyàn tó wà nínú ìjọba tó wà ní gbogbo agbègbè yẹn ni ẹranko tó wà lábẹ́ ibòjì ẹ̀. The people that are the animals that were under the shadow or shade of that tree stand for the people that are there. Ibòjì yẹn ní ààbò ńlá tọ́lọ̀ ń gbé fún kó dáàbò bo gbogbo ìlú pátápátá. The shadow stands for protection or refuge for the entire world. Gbogbo ayé a máa sásá bí ààbò rẹ̀. So that people will continually run into Wọ́n á dẹ̀ protection. máa jẹun. And they will eat. Wọ́n á máa jẹun They will eat. lábẹ́ ìjọba rẹ̀. That is under Ara á his máa tu government. oníkálukú lábẹ́ ìjọba. Pé ìwọ ló Everybody tóbi will o. enjoy that you Bó o are ṣe great. tóbi tó nìyẹn You o are- ọba. That is how great you are, the king. Bó o ṣe tóbi tó nìyẹn o That's ọba. how great you are, the king. Ṣùgbọ́n ó ń lọ o. But you are going. A máa gégi yẹn o. The tree will be felled. Ó wò ó. You are going to collapse. Ṣùgbọ́n orí àánú kékeré kan gbà. But there is a grace Wọn ò ní attached to kàn it. fa igi yẹn tu wọ́n ní ẹ ké. The tree was to be cut off and not to be uprooted. Ẹ wá fi irin àti idẹ kí ẹ fi dé gbòǹgbò rẹ̀ mọ́lẹ̀. And chain down the root with the stump, with brass and iron. Ẹ dé mọ́lẹ̀ bẹ́ẹ̀. Confine it there. Kí ìgbà méje ọdún méje kó kọjá ní orí rẹ̀. So that Kójò máa pa. 7 years will pass over him, beaten by rain and dew. Ó wọgbó lọ ìwọ ọba. You will enter into the forest. Ẹni pé ẹ̀kọ́ yẹn lé ẹnu Dáníẹ́lì ò gbà. You see, the lecture Kò was sẹ́nu very, mínísítà tó very gbà tí severe, wọn ò bá very tọ́lọ̀ ò severe. bá fún ṣe. Ó di ẹranko nínú igbó fọ́dún méje. You are going Ó to jẹ become an animal for kókó 7 bí years. màlúù. You will eat grass like a cow. Ìrì ọ̀run yóò sẹ̀lé ọ lórí. And Òun the dew á pa ọ́. of Òjò á heaven pa ọ́. will fall on you. Wà á máa You will gbénu be gbó by bí ẹranko sun. fún ọdún méje. You will live in the bush as an animal for 7 years. Ó ń lọ skul ni o. You are going to Ó ń lọ skul the ni o. University of Thought. Skul tó dẹ̀ ń lọ yìí. You are going to the school Ó dìgbà tó o bá mọ̀. until you are able to graduate. Tí ẹ̀kọ́ kan wọnú ọkàn rẹ wípé That the lecture sinks ọ̀gá into your ògo ní í heart. ṣe olórí nínú ìjọba That the ènìyàn. Most High rules in the kingdom of man. Ẹnìkan ò ní jọba títí wàá fi dé. Nobody else will enter the palace till you return. 7 Kò sí years. ẹnikẹ́ tó máa jókòó lórí àga ẹ̀. Nobody will sit there. Ṣùgbọ́n wàá yígbó lọ. But you will wander about. Wà àti màdú àjọjọ máa jẹwé. You Ẹ máa and jà. Ẹ beasts máa jà of the lórí ewé. field will become family members. Títí wàá fi kọ́ ẹ̀kọ́. Gbàtẹ́ ẹ̀kọ́ yẹn bá yí You ọ. realize that Wàá wá padà sórí àga Most yẹn. High rules. And then I will restore you to your kingdom. Àṣẹ yìí wá This decree came right away látọ̀dọ̀ àwọn olùṣọ́. from the mouth, from the presence of the watchers. Àwọn ló fi àṣẹ sí ọ̀rọ̀ rẹ̀ wọ́n ti sáìn rẹ̀. They were the one that signed it and concluded it. Pé kó lọ jẹ màlúù o. That you should fellowship with animals. Tó o bá gbẹ́kọ̀ọ́ yẹn kí ló fẹ́ ṣe. If you are the one that the dream is meant for, what will you do? O lè ṣe bí bàbá Élì. You might be Ó ní Ọlọ́run ni. that God, Ẹ o. do what you like. You are a supreme God. Ó ní ohun tó bá wù ló lè ṣe. You can do and undo. Ẹ jọ ṣọ́lọ́hún ṣe ohun tó wù. Eventually, God did what He wanted, O tún lè ṣe bí Ẹsikáyà. and you can behave like Hezekiah. Palẹ̀ ilé rẹ̀ mọ́. Okay, put your house in order. You are going to die in 3 days' time. Ó kú ọ̀túnla ni máa sìnkú You ẹ̀. are going to die in 3 days' time. O tún lè sọ pé wẹ́ it's one of those things. Kò sẹ́yìn tí ò ní kú. You might even ignore it and say death is imminent for everybody. Ẹsikáyà sọkún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀.
But Hezekiah cried. ó ké sí ọlọ́run He ọ̀run, cried to the God of heaven. ó rántí ọlọ́run nínú májẹ̀mú rẹ̀. He reminded God of his covenant. wòlíì tó sọ̀rọ̀ yẹn ò tí kúrò láàfin. The prophet was still in the territory of the palace nígbà tí wòlíì ní lọ bá, when the Spirit of God told him to mo go fún ní back to the ọdún king mẹ́ẹ̀ẹ́dógún, kò ní kú lọ́túnla, and add mo fún ní 15 more years. 15 years kó lọ máa ṣètò His ilé rẹ̀. years was extended to 15 years. ọlọ́run ni mo ló sọ̀rọ̀, Yet it was God that spoke. mi ò sọ pé èṣù o, I didn't say devil. mi ò sọ pé èṣù o, Not the devil that tó pronounced jẹ́ it. pé èṣù gan ò tiẹ̀ ní ọlọ́run ní gbọ́ tèṣù lórí ọ̀rọ̀ rẹ o. That even God will not listen to the Mo devil lọ́lọ́run ní concerning ṣe. your life. bó bẹ̀bẹ̀ dọ̀la ọlọ́run ní gbọ́. No matter his a strong appeal, God àgbélébùú will ti not- yanjú he ọ̀rọ̀ does èṣù o. it because the cross has kí mo ló yanjú ọ̀rọ̀ neutralized it. èṣù. The cross has reconciled àgbélébùú ti all yanjú things. ọ̀rọ̀ olùfisùn o. The cross has ṣùgbọ́n mo neutralized ní the ẹlẹ́dàá ọ̀run ayé ló accuser. sọ̀rọ̀. But I'm saying that Mo ń bọ̀ God bẹ́ẹ̀. of heaven said mo it. kàn sọ ilé ni mo ń bọ̀ nbẹ. ṣùgbọ́n níbi tí mo dé dúró yìí torí mo lè máa débẹ̀ kí mo débẹ̀. aláwọ̀ ló ń dẹ́rù bá bó ṣe wọ̀. What are the dreams threatening you now? gbólóhùn wo ló ti gbọ́ tó ṣe lòdì tó jẹ́ pé ẹ̀ẹ̀kankan tó bá bá ọ lọ́kàn àyà rẹ̀ á já. What are the voices you've heard that kept on rocking your mind anytime torí you made ojoojúmọ́ bad là ń gbóhùn. Because every day we listen to voices. ṣé òun ọlọ́run ni Is it the voice of God, àbóhùn or ènìyàn voice of man, àbí tèṣù? or of the devil? ṣé òun ọlọ́run ni Is it the voice of God, àbí tènìyàn or that of man, bí tèṣù? or devil? èyíkéyìí ó jẹ́ Whichever one. tó ṣe lòdì sí ayé rẹ bó ṣe Contrary wà against yìí your life tó as you gbọ́ are. kí ló fẹ́ ṣe lórí rẹ. What do you want to do about it? ṣé kó ṣe bẹ́ẹ̀ Do you want it to be fulfilled? ṣe bẹ́ẹ̀ kò sí wàhálà. Is there no problem? o Do you want to snub it torí or ignore it? èdè tá a máa ń lò gbà tí wàhálà wà ní kò sí wàhálà kò sí wàhálà wàhálà dẹ́ wà. But people are fond of saying there is no kò sí problem wàhálà when they are swimming kò in sí wàhálà problem. kò sí wàhálà inú wàhálà náà dẹ̀ wà ní And yes, the gbídígbídígbídígbí. person is swimming in problem and he will claim that. mo léde You train mo ignorance. ti lẹ̀ mọ́ mi láyà láti 2008 mi ò ní pàtàkì mo ṣe lẹ̀ mọ́ mi láyà. let it be reversed. àdúrà. But what of telling Let you it that be dream reversed. is content to be reversed? let it be Contrary to your reversed. life, let it be reversed. let it be reversed. Ó pẹ́ yìí dà. sàmì yẹn dáadáa sàmì yẹn dáadáa. ẹ̀ka verse 24 ọba 25 26. ọba ìtumọ̀ rẹ̀ lé èyí àti èyí yìí lé àṣẹ ọ̀gá ògo tí ó wá sórí ọba olúwa mi. ó tó. upon my lord the king. èdè méjì ni mo fẹ́ mú lòun bẹ́ẹ̀ yẹn. I want to make use of two words. àṣẹ ọlọ́run ọ̀gá ògo The decree of the Most High God àkọ́kọ́ nìyẹn. ìkejì tó wá sórí olúwa mi ọba. that come upon the king, my Lord. Psalm 148. Ibi tí mo fẹ́ ka yóò ní yé wa tí ẹ bá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní ẹsẹ̀ ìkẹfà ni mò ń lọ kò lè yé wa ẹ bẹ̀rẹ̀ lẹ́sẹ̀ ìkíní ká wo ọlọ́run Psalm bó ṣe 148, tó bá tẹ verse pàṣẹ 6, but ká wo let's bá start ṣe from rẹ verse ṣe 1. rí tó yẹ kọ́ If bá God ìrònú decrees, tó how bá does ti he jọ́ lọ́run have ni to play? kámọ̀ bá ṣe rí tẹ́nìkan ò bá bẹ́ẹ̀ tí ó máa ṣẹ ni. The decree of God, the nature of the decree of God, characteristic future. Bíbélì ń sọ̀rọ̀ ẹ fi ìyìn fún olúwa bẹ́ẹ̀ ni ẹ fi ìyìn fún olúwa láti ọ̀run wá bẹ́ẹ̀ ni. ẹ fi ìyìn fún un ní ibi gíga. Praise the Lord. Praise the Lord from the heavens. Praise him in the heights. máa ẹ kà á. fi ìyìn fún un gbogbo ẹ̀yin áńgẹ́lì rẹ̀ ẹ fi ìyìn fún un gbogbo ẹ̀yin ọmọ ogun rẹ̀. máa kà á. Praise him, all his angels. Praise him, all his hosts. ẹ fi ìyìn fún oòrùn àti òṣùpá ẹ fi ìyìn fún gbogbo ẹ̀yin ìràwọ̀ ìmọ́lẹ̀. Praise him, sun and moon.
Praise him, all you stars of light. ó yá wá bọ́ sẹ́sẹ̀ kẹfà torí àkókò mi. ó sì fi ìdí wọn múlẹ̀ láé àti láéláé. gbogbo nǹkan tá a kà yìí kí ni Ọlọ́run ṣe. ó fi ìdí wọn múlẹ̀ láé àti láéláé. ṣé wọ́n ṣéǹjì kúrò láàyè rẹ̀. o àṣẹ. God established them and commanded them to be in their places, and pè ní àṣẹ they never Ọlọ́run. change. That is the Decree authority nìyẹn. of God, the decree of God. ẹ ká sẹ kẹfà yẹn ní English. ó sì ti ṣe ìlànà kan tí kì yóò kọjá. kò ní yẹ. He also established them forever and ever. He made a decree which shall not pass away. He fixed their bounds which cannot be passed over. He fits their band which cannot be passed over. ìwọ oòrùn wọn a máa yọ kò ní kọjá àlà Say, you rẹ̀. sun will Òṣùpá remain in your kò ní jurisdiction. kọjá àlà rẹ̀. The moon, you cannot cross ẹ̀yin your boundary. áńgẹ́lì ẹ̀ ní kọjá àlà You yín. angels omi cannot òkun go kò beyond. ní kọjá àlà rẹ̀. Even the sea so or láti the gbọ́ ocean cannot decree go beyond. látọ̀dọ̀ Ọlọ́run ṣe ló yẹ ká yà Decree ọba from the jà. Most High God. pé ohun tá a sọ yìí Speaks and it Kò comes lè to pass. yẹ̀. What has been said cannot be changed. kì í ṣe irú àṣẹ Twitter Buhari o. It's not the type attached to Twitter remover. kì í ṣe Nigeria. decree tó open nígbà tó wà ń bí tó ní nígbà ayé currency tó ní ká lọ máa ṣéǹjì owó tó ṣòwò gan ló ń fi two scales ń kó nǹkan lọ kì í ṣe irú àṣẹ. It's not the type he ordered when he was there, when he was made the head of dáhùn pé tí decree bá jáde there, that money should be kì í changed. ṣe irú decree eléyìí ìgbà tó ń gbé decree kalẹ̀ odd number even number lẹ́kọ̀ọ́ ṣe mọ̀ pé odd number even number wà lẹ́kọ̀ọ́ ńgbà kan. There was a time odd torí and even numbers are mo ń ná èkó celebrated ńgbà in yẹn Lagos. dáadáa oníkálukú lára ná mọ́tò méjì ẹni tí ò ní ná mọ́tò méjì Nàìjíríà náà wà ó ní nọ́mbà méjì ayọ̀ kan kúrò àfi mí sí. So people bought two vehicles at least, and they uses one number to operate the two. ẹlòmíì gan tẹ̀ ní nọ́mbà méjì ó ní odd number kan ó ní even number kan àwọn míì tó lówó wọ́n ní kó bá fún àpẹẹrẹ bí mo ṣe wà ní ilé mi báyìí tí mo ní mọ́tò tíyàwó mi ní mọ́tò máa make sure pé odd number jẹ́ kan ìkan even number so kò sọ́jọ́ tá à ní wà nígboro. So if my kì í wife ṣerú and I àwọn has a àṣẹ vehicle, yẹn tí ẹ lè rú. we make one correct one even and the other one odd number, so as to satisfy the government. It is eléyìí righteous dúró decree. láì tí ò lè yẹ. But this decree is eternal. It is unchangeable. bẹ̀tẹ̀ má gbàgbé But don't forget, òun lẹ́lẹ́dàá wá. He's our creator. Òun ẹlẹ́dàá wa, kò ṣẹlẹ́dàá mìíràn. Òun ẹlẹ́dàá wa. He can do and undo. Even when he gave a command, he can still reverse his command. Kò sí tọ́lọ́run ò lè ṣe, ó lè lóun á ṣe bẹ́ẹ̀. Ní àná bá tún fẹ́ ṣògo, ó tún lè yí padà. Bàbá dáadáa ni. Ibi tá a ti ẹ̀ dé lónìí, ó sọ dáa púpọ̀ púpọ̀ àfẹ́ni tó bá fẹ́ ẹni bá fẹ́ forí kálí ló máa forí kálí. Our dispensation today is very nice, except Níbi tá a dé somebody lónìí. that has covenanted with Níbi doom. tá a dé lónìí, The level ẹ̀dá at which rẹ̀ we are. ẹ̀dá rẹ̀ tó yọ ìdájọ́ rẹ̀ tó yọ ó ti múṣẹ́ kò lè ṣe ìdájọ́ lẹ́ẹ̀mejì kí ni mo wí àwẹ̀. God has ẹ̀dá judged, ò lè jà lẹ́ẹ̀mejì. God has judged everybody. A ti pa Christ ẹnìkan Jesus. a ò lè pa èèyàn méjì And papọ̀. so two cannot be killed simultaneously. A ti pa Jésù olùgbàlà. Jesus has been judged. and ìdájọ́ ti lọ killed. sórí rẹ̀. The judgment went ìdájọ́ ò on ní him. wá sórí ayé tèmi mọ́ sọ bẹ́ẹ̀ fúnra judgment rẹ̀. can no more come to me. Oru The anger of God, the wrath Oru. of God will no more come to oru me. ìbínú Ìbọn oru anger, ìdájọ́ ìbọn sorrow, oru ẹ̀ṣẹ̀ ìbọn sin. oru ìdájọ́ Ìbọn ó ti judgment. wọ ọ̀run àpáàdì He went mi ò to ní hell. wọ ọ̀run I àpáàdì will never mọ́ go to hell. mi ò ní wọ ọ̀run I will àpáàdì never mọ́ enter mi ò ní hell. wọnú ìdájọ́ I will mọ́. not enter into condemnation. Jésù Olúwa wa. Jesus' name. n tó máa yọ ẹnikẹ́ni
whosoever tó bá gbọ́ ọ̀rọ̀ Jésù that hears the word of Jesus tó gbọ́ ẹ̀kọ́ ìgbàlà and listen to the tó word gbọ́ bó of, ṣe ru àìlera wa and he heard the bó message ṣe ru of how ẹ̀gàn we bore wa our infirmities tó gbọ́ bí a and ṣe pa lára and tó how gbọ́ he bí a was ṣe dá wounded, lẹ́jọ́ how he was tó judged, gbọ́ bí a ṣe dá lẹ́jọ́ ọ̀run and how àpáàdì he was judged tó of gbọ́ hell, bí a ṣe fún ní ìyè and how he was tó gbọ́ given bó ṣe life, jíǹde tó and gbà how he rose tí a again, dá láre and he was justified. tó gbà á gbọ́ If he believes it tó gba Ọlọ́run tó ń ṣiṣẹ́ yẹn gbọ́ and believes God that does it, ó ní ìyè he àìnípẹ̀kun. has everlasting life. Kí ni mo ló ní He has everlasting life. tó gbọ́ òtítọ́ rẹ o That this is the, èrú èṣe tèmi mọ́ I will not bear this load again. ẹnìkan ti rú o Someone has borne it. Jésù wọ lolúwa o Jesus bore it. ó ní kí ló ní ẹ̀yin ọmọ Ọlọ́run Say he has life ẹni eternal. yẹn ò ní wá sí kí ni The mọ́ person will no more come to èdà condemnation, ò ní kọjá sórí rẹ̀ and mọ́ no sort of judgment will come upon him. oore ikú kọjá ó bọ́ sí. He has skipped death unto life. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Isaiah chapter 14. Mo kàn fẹ́ fi ìdí àṣẹ múlẹ̀ bó ṣe rí bí mi ò sọ́jọ́ ẹyọkan yẹn ó yé wa. Isaiah 14 mo pàpà máa dọ́dọ̀ Bábélì ẹ̀ka 24 through 27 mo máa dọ́dọ̀ Bábélì ní Isaiah 46. olúwa àwọn ọmọ ogun ti búra wípé lóòótọ́ gẹ́gẹ́ bí mo ti gbèrò bẹ́ẹ̀ ni yóò rí. Lórí Assyria nìyẹn mo ti gbèrò. My intention on Assyria will come to pass. Mo ti gbèrò. I purported in my heart. The Lord of hosts has sworn, saying, surely as I have thought and planned, so shall it come to pass. I have thought and I have planned. Èdè mẹ́ta ló wà bẹ́ẹ̀ yẹn. He has sworn. Ó búra. Ó gbèrò. àti gẹ́gẹ́ bí mo ti pinnu. Ó dẹ̀ tó bẹ́ẹ̀ ni pinnu. yóò sì dúró. And as I have purposed, so shall it stand. Bàbá Paul ti fún wa ní kọ́kọ́rọ́. Paul gave us a Má particular kàn máa da ẹ̀kọ́ lọ Unlocking key. gbúrúgbúrúgbúrúgbúrú. Ó lọ́lọ́run ń wá ẹni tó máa fi búra ó ní kò rí. Ó fi ara rẹ̀. God looks for someone to swear Pé by. téèyàn bá fẹ́ búra. But no one was Tó bá greater fẹ́ than ṣe. him. He Wà swore ní- by himself. Nílẹ̀ Yorùbá ni ó dọ̀wọ́ bàbá mi lọ́rùn. You only swear by a greater person than you. Ẹ̀káre tó gbogbo nǹkan tẹ́ fi ń búra yẹn tẹ́ bá fẹ́ búra ní Ísírẹ́lì ẹ̀ fi Ọlọ́run búra torí ojú You want gbogbo to wa lọ. swear in Israel, you swear by God, because God is greater than any person. alẹ́ Ògún gbọ́ Ọbàtálá gbọ́ àti gbogbo Those nǹkan who tí ò are ní túmọ̀ ló ń Ogun gbọ́. worshippers, they will swear by Ogun, the God of thunder, Yẹ̀yẹ́ náà ti. or God of Nígbà tí Ọlọ́run fẹ́ iron. súre lé Ábúráhámù lórí When God wanted to bless Abraham, ó wá ẹni tó máa fi búra he pé sought for someone to mo swear. pinnu kẹ́nẹ́ kan mo ṣètò kẹ́nẹ́ kan Say, ó dẹ̀ I've gbọ́dọ̀ planned ṣẹ something. ó dà mo fi ara mi rẹ́ He swore by himself, pé tí mi ò bá ní ṣe. if I will not fulfill my covenant upon you. Ó lọ́rọ̀ yẹn dẹ̀ dúró títí láéláé dòní. And that covenant stands till eternity. Ó ní tí Ọlọ́run bá jókòó tì yẹn. If God stood by that, Bàbá Paul wá ń kó wa ní Hébérù orí kẹfà. Paul now in Hebrew chapter 6, Ó ní nípa nǹkan àìyípadà méjì kan wà by two nínú immutable eléyìí tí things, Ọlọ́run ò lè ṣèké. with which it is impossible for God to lie. Lórí nǹkan méjì yẹn ni aṣáájú wa Based on those two items, olórí àlùfáà our leader, our tí a fi jẹ high priest, àlùfáà nípasẹ̀ who was Mèkísédékì ordained high priest after the order of Melchizedek, ó wá lọ sí ibi mímọ́. he went to the Ó ní holiest of àwa ní holies. ìdákọ̀ró kan. Say we have an anchor. A ní okùn kan tó lágbára ju ìbúra Abraham. We have the anchor that is greater Torí than olórí that of àlùfáà wa ti wọ Abraham, ibi mímọ́ lọ. because our high priest has So ó ti believed the búra holiest lórí of ọ̀rọ̀ holies. wa kò He lè has yí padà. sworn concerning our Ìyẹn mo lives, ti it máa ń can't sọ change. fún wa pé àfi tí ẹ̀jẹ̀ ò bá sí lórí ìpẹ́. That's why I normally tell you, except if there is no blood on the horn, by the horn of the Tí altar, Jésù ò bá jókòó sọ́wọ́ ọ̀tún and Ọlọ́run. that Jesus is not sitting down Bẹ́ẹ̀ tó sọ beside pé God. ọ̀rọ̀ Ọlọ́run dúró títí láéláé tọ́lọ́run lè yí padà. And you know assuredly that the word of God stands forever. Oní Àdán àfẹlànà ẹ̀ná kọjá. It has been passed, it has been tried and purified 7 times in the furnace. Onísàmù And have sọ́mbì been kan found a máa well. fi ń kọrin nígbà tá a wà lẹ́sù lọ́mọdé. The word is settled in heaven. Is settled in heaven. Thy word, O Lord,
Thy word is settled in heaven, it is settled Forever. Thank you. forever, O Lord. Thy word is settled in heaven, it is settled in heaven. Bí a ṣe máa ń kọ́ lẹ́sùn láti jọ́ nìyí. That's how we sang it Àwọn in yẹn máa ń those fún days. alókun lọ́mọdé pé Bíbélì yìí ṣe jókòó That tì. the word of God stands sure. Lè ti yanjú, ó yanjú, ó yanjú, agbékalẹ̀ pẹ̀lú ìbúra. It has been settled and Kò placed lè dá ara rẹ̀. an oath. He cannot deny himself or deceive himself. Tó ẹ̀jẹ̀ ń bẹ lórí pẹpẹ. There's blood on the altar. Mo sọ ní mẹ́ta, ọ̀rọ̀ Ọlọ́run dúró títí láéláé. Say the word of God is eternal. Agbẹjọ́rò mi ń bẹ lọ́dọ̀ bàbá. My advocate is before God. Ẹjọ́ kẹjọ́ tí a bá mú wá lórí ọ̀rọ̀ rẹ. Every allegation against you, Olúwa dàrú dànù. God will strike it out, declare it null and void. Ó máa dáa fún ẹ. It shall be well with you. Mo ló máa dáa fún ẹ. I say it shall be well with Ordinarily you. lábẹ́ Mósè tógun bá dé bá ọ tó bá dì mọ́ àwọn pẹpẹ ibi tán ti ń rú kì í ṣe pẹpẹ túràrí o lè débẹ̀ yẹn o máa kú dànù. Kó bá dì mọ́ àwọn pẹpẹ wọn á ní kán ṣàánú fún ẹ. If anybody holds on to the Àwọn horn kan of the altar, àwọn báàbù dì mọ́ that is wọ́n meant ní for kó ń bí slaughter. a ò lè pa ọ́ níbí ó níbẹ̀ ló máa kú sí will Solomoni not ẹ̀ be- pa bẹ́ẹ̀. but though somebody heard on it, who has marred the society, he was eventually destroyed. Ó lè dì mọ́ ẹ̀jẹ̀ orí pẹpẹ You can't hold on to kó o the dì mọ́ blood of the Jésù lórí altar pẹpẹ kédà kó wọnú ayé rẹ. for sword of the Ẹ̀dà ò ní jà lórí ayé rẹ judgment mọ́. to cleave your Sọ life. bẹ́ẹ̀ It's mo not dì possible. mẹ́jẹ̀ Jésù The blood mo of dì Jesus. mẹ́jẹ̀ I Jésù hold on to the blood of orúkọ Jesus. Jésù tó fún mi. The name of Jesus is enough for me. Jésù Olúwa wa. Jesus' name. Tó bá ti rántí ìbúra If you remember kó o the rántí pé oath, orí Jésù ni ìbúra parí sí. remember that oath taking ends in Jesus. Mo ti fi ṣẹ̀kọ́ fún wa lọ́pọ̀ ọgbà kódà orin tí mo gbé nígbà yẹn no more controversy no more kò sí àríyànjiyàn mọ́ kò sí ẹjọ́ lórí ọ̀rọ̀ rẹ mọ́ No more torí àti búra allegation. tó bá ti lè dá fún Abraham lórí If ìbúra Abraham was ó lè wọnú Jésù kó má dá fún ẹ. under oath, you can't be in Christ without being fortunate. No. Ó lè mú búra ẹ jẹ́ kí n wo ti Bábélì délé ká mo ṣe máa ń tẹ̀ ẹ́ síwèé n bá ní màá parí gbogbo ẹ̀kọ́ irọ́ lọ wo Bábélì Go and examine orí Babylon. Psalm 46, 10 and 11. Psalm 46, 10 and 11. Ẹsẹ̀ wá. Bẹ́ẹ̀ni, Ọlọ́run nìyẹn. àti nǹkan tí kò tí ì ṣe láti Bẹ́ẹ̀ni. ìgbàanì wá Bẹ́ẹ̀ni. wípé ìmọ̀ mi yóò dúró èmi ò sì ṣe gbogbo ìfẹ́ mi. Mi ò ní declaring the kàdé end sọ bẹ́ẹ̀ and fún the wa. result from the beginning, and from ancient times the things that are not yet done, saying, My counsel shall stand, and I will do all my pleasure and purpose. Èmọ̀ Olúwa yóò dúró lórí ayé mi o. God's counsel will be fulfilled in my Ohun tó life. rò yóò ṣẹ mọ́ mi lára o. Your counsel will Ohun be rere fulfilled tó in my rò life. yóò ṣẹ mọ́ mi All lára your o. good counsel will be accomplished in In my life. Jesus' name we pray. Amen. Èmọ̀ Olúwa yìí ló wá dé sórí ọba Bábélì The àti wá dé counsel sórí of ọba God has Bábélì come yẹn to o. Babylon to Ẹ jẹ́ ìtẹ̀síwájú verse 27 àṣẹ látọ̀dọ̀ olùṣọ́lá wò yẹn verse 27 ìmọ̀ràn Dáníẹ́lì fún ọba ibẹ̀ là á parí ẹ̀kọ́ yìí sí. counsel of Ìmọ̀ràn Daniel. Dáníẹ́lì mo ti fẹnu kan lẹ́ẹ̀kan sómi ò ní pẹ́ lórí ẹ̀. Ìmọ̀ràn Dáníẹ́lì fún ọba. Daniel's Ìyẹn counsel ni to mo- the king. Yes. nítorí náà ọba jẹ́ kí ìmọ̀ràn mi kí ó jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ rẹ kí o sì fi òdodo já ẹ̀ṣẹ̀ rẹ kúrò àti àṣedédé rẹ nípa fífi àánú hàn fún àwọn tálákà bí yóò lè mú àlàáfíà rẹ pẹ́. Kókó Therefore, O king, kókó let- márùn-ún ló wà ń bẹ̀ yẹn. Ìkíní ìmọ̀ràn, ìkejì já ẹ̀ṣẹ̀ rẹ kúrò, ìkẹta ṣàánú, ìkẹrin àìmọ̀ Ọlọ́run lè yí ọkàn padà, ìkarùn-ún Ọlọ́run tún lè mú ọjọ́ rẹ gùn. Kókó márùn-ún tó wà ń bẹ̀ ni. There are 4 important points here. Ma- The counsel, we have break off your sin. And we also have here showing of mercy. Yes. That God might show mercy. And also that God might prolong his
time or gbogbo duration. èèyàn kọ́ ló ń gba ìmọ̀ràn ní Acts chapter 24 verse 25 ẹ jẹ́ ká rí ìmọ̀ràn tí a gba olórí kan níbẹ̀ láti ọ̀dọ̀ bàbá Paul apostoli. Acts 24 verse 25. Not all people you easily accept counsel. Let's look at an example there. irú yes. bí ó sì ti ń sọ àsọyé nípa ti òdodo àti àìrékọjá àti ìdájọ́ tí ń bọ̀, ẹ̀rù bà Felix. Ó dáhùn wípé máa lọ nísinsìnyí ná, nígbà tí mo bá sì ní àkókò tí ó wọ̀ èmi ò ránṣẹ́ pè ọ́. ṣó gbẹ́kọ̀ ṣó gbàmọ̀ràn. Look at Felix now. ọjọ́ ìgbàlá rẹ̀ ló dé That yẹn. was the day of his salvation. ọkàn rẹ̀ wárìrì. He trembled. He was pricked. ntọ́lọ́run máa ń wò látọ̀run ló And ṣẹlẹ̀ that sí was yẹn. actually what God expects from heaven worried. to him. He was pricked. He trembled in the heart. Next time. He said, okay, please don't waste. ẹ̀yin tẹ́ ẹ̀ ń wá ṣọ́ọ̀ṣì Wait, lẹ́wọ̀ wait. màmá ronú sí lọ́jọ́ mi. You people má that sọ ọjọ́ ìrere rẹ keep sọnù. on postponing. tẹ́kọ̀ mú ọ mọ́lẹ̀. Postponing. The word of God strikes your heart very well. màmá àgbà Instead ní má of gbà yielding nílé to it, gbà receive it lọ́wọ́lọ́wọ́. immediately. kò ráyè ẹ̀ mọ́ o. He never Lọ ka had Bíbélì. another Kò ráyè encounter ẹ̀ with mọ́ o. God. àkókò tó wà òde bá Felix mọ́ o. No more time, no more convenient time for Felix. dá ẹ̀ṣẹ̀ rẹ kúrò. Break off your sin. ẹ rí àpẹẹrẹ. ọba tí ìyàwó rẹ̀ ti ṣe búburú tórúkọ rẹ̀ ń jẹ́ Ahabu tó ní ìyàwó kan tí a ń pè ní Jésébẹ́lì. Look at another example of Ahab who has a very terrible mi wife ò ní ká called gbogbo ẹ̀ Jezebel. ìyẹn já ẹ̀ṣẹ̀ kúrò. He broke off the sin. ó wólẹ̀. He bowed down. ó kéérú lérí gẹ́gẹ́ bí ìṣe wọn. Ashes on his head as their tradition. ó fa aṣọ rẹ̀ ya. He tore his garment. ọlọ́run wa Elisha And then God told Elisha, orí Ahabu he ni. said, didn't you see Ahab? ó mà kéérú lérí. He put on ashes on his ó head mà faṣọ rẹ̀ ya. and he tore his garment. lọ bá mẹ́ba. Go and tell him, ojú ẹ̀ ò ní rí bi. you will not witness this sọ calamity. fún pójú ẹ̀ ò ní rí. Tell him you will not gbogbo ohun tí witness mo this sọ yẹn mo ti calamity. sọ o. What ṣùgbọ́n I've said will come to pass, but èyí ẹ̀ ní o. it will happen after him. torí ojú ẹ̀ báyìí ni gbogbo àwọn ọmọ ẹ̀ bá kú kó nǹkan tó. Because all his children would have died before him. ojú ẹ̀ ní ajá ẹ̀ bá ṣe jẹ sí síbẹ̀. A dog would have eaten his wife in his presence. ṣùgbọ́n ó wólẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Simply because he submitted to God. ẹ fi ìwé òwe lé lórí ẹ máa kà yòókù ẹsẹ̀ nílé torí àkókò tó lọ lọ́wọ́. ìwé òwe 28:30 Proverb kẹ 28. máa wà yó gbogbo ìyókù ló fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ pé káké. ìwé òwe 28:13. ẹni tí ó bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere. bẹ́ẹ̀ni ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó jẹ́wọ́ tí ó sì kọ̀ ọ́ sílẹ̀ kí náà ló máa rí gbà kí náà ló máa rí gbà. yóò rí àánú. gbogbo àwọn ẹsẹ̀ tó wà bẹ́ẹ̀ ni àwọn ló ń kọ́ wa wípé ká já ẹ̀ṣẹ̀ wa ká ké níwájú Ọlọ́run ká bẹ Ọlọ́run fúnràn lọ́wọ́ ní àkókò tó wọ̀. We are encouraged here by almost all the verses here to break off our sins, confess our sins, so as to nǹkan tó receive yẹ mercy kí now. Nebukadnesari ṣe kédájọ́ má ba nìyẹn tó That's pọ̀ tí ò what ṣe. Nebuchadnezzar ought to do to prevent or avert judgment. ìmọ̀ràn kẹta wọ́n ní kó bẹ̀rẹ̀ sí í ṣàánú fáwọn èèyàn. That we continue to show mercy to people. ẹ jẹ́ kí n ka Psalm 41 ẹ ka ní Living Bible Psalm 41 1-3 1-3 Psalm 41. ìbùkún ni fún ẹni tí ń ro ti àwọn aláìní. bẹ́ẹ̀ni olúwa yóò gbà á ní ìgbà ìpọ́njú. bẹ́ẹ̀ni olúwa yóò pa á mọ́ yóò sì mú un wà láàyè a ó sì bùkún fún un lórí ilẹ̀ ìwọ kì yóò sì fi lé ìfẹ́ àwọn ọ̀tá rẹ̀ lọ́wọ́. God blesses those who are kind on the poor. He helps them out of their troubles. ṣé ẹ rí tó o bá ti àwọn tó ń kó sábẹ́ ìjọba Bíbélì tó yẹ kó tọ́jú tí ò tọ́jú Daniel ní lọ tọ́jú wọn. Daniel ordered him to go and take care of those people Ṣé ẹ under rí his mo ti administration. sọ fún yín má lò ó ní nǹkan tó o ní Don't say you yẹn don't lọ́wọ́ have. ẹ̀ jáde That sí little one you yàn. have, extend it to others. No human relationship, no good human relationship
o ò lè yọ lọ́jọ́ ibi, o ò lè níwájú, o ò lè lọ́jọ́ ayé tó dáa tó o bá nawọ́ jáde, nawọ́ jáde, nawọ́ jáde. If you don't extend your relationship to others by giving, you will not have a very lasting and joyful time. Òun la ṣe fi ń kọ́ yín nínú ṣọ́ọ̀ṣì pé kẹ́ ẹ̀ bá kẹ̀tẹ̀ kọ́ bẹ̀rẹ̀. Ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú. Ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú kó o bá ṣiṣẹ́. Inú owó tó o pa 10 naira. When you O work lè lọ mú 10 naira yẹn o lè fi ra and gbogbo ohun tó you fẹ́ get rà. money, 10 naira. Kọ́kọ́ ti wọ́ bọ̀. Don't spend everything. Kọ́kọ́ ti wọ́ bọ̀. Put Inú your hand owó there. tó jọjú ń bẹ̀. Take Ọ̀rọ̀ money ìdá there. mẹ́wàá kọ́ rèé, mo ti sọ fún yín ọ̀rọ̀ ìdá It's mẹ́wàá not kọ́ the rèé. issue of Ìjọ tó bá tithe. aṣọ láyè máa gbé yín lọ sínú ìdá mẹ́wàá. Má ṣe pèlè ẹ̀ lórí. Ẹ bọ́ ìgbésókè ní ìdá mẹ́wàá. We feel the wave of Ṣé ẹ rí torí pé à ń sọ pé ìdá mẹ́wàá ẹlòmíì torí bẹ́ẹ̀ kò ṣe kankan mọ́. Oúnjẹ many èbù. people Oúnjẹ èbù. don't even do anything because of tithes. Kọ́kọ́ ti wọ́ bọ̀. Put your hand there. Kọ́kọ́ mú ilé ètò jọjú. Give to God. Ọlọ́run wọ́n ló ní gbogbo kínní. Say, God, you are the owner of this. Present yẹ, ò ní tọrọ. You will never beg. Mo ló ní ṣe. You will never beg. Tó bá ti yẹn bá ti mọ́ ọ lára, wàá tún lè ti wọ́ bọ̀. Continue. It will Wàá tún lè become ti part wọ́ bọ̀ of your pé lifestyle. wàá tún lè ti wọ́ bọ̀ pé ẹ gbà. You can even give to others from Egba. that. Gba inú ẹ̀ náà ló ti ra gàrí o. Out of it, Ẹ gba kọ́ọ̀pù kan yín. say, take this cup Agbagolo of kan yín. grain. A giver will never lack. Ẹ rí i pé mò ń sọ ní jẹjọ. Ìwà ẹranko tó bá wa yẹn tó bá dàgbàdo sílẹ̀ fàdíyẹ báyìí. Kí ló ní kálukú wa máa ṣe nídìí ẹ̀? If you see fowls and spread grains to them, the Ìwà bigger ẹranko one yẹn will ni be pé pecking the younger one. ìwọ nìkan Because you want to ìwọ get nìkan all. ìwọ nìkan ìwọ nìkan. You want to get Ìwà ẹranko ni. Tó ọba is gbogbo orílẹ̀-èdè lákòólé behavior ọlọ́wọ́. of animals. Náà wà àánú jáde. Bámẹ̀ka living bible yẹn tán. Bámẹ̀ka. God blesses those who are kind to the poor. Underline, God will bless you. Amen. If you are kind to people, you are reading. He helps them out of their Tó troubles. bá bá wọnú wàhálà, ó yọ. If you enter Amen. into trouble, the Lord Bó o will ṣe máa yọ deliver you. lọ́jọ́ wàhálà o mọ̀. How? Nobody knows. He protects them and keeps them alive. Àbúrò á dájú báyìí. He publicly honors them and destroy the power of their enemies. Publicly, á gbé ọ lórí àtẹ. Amen. He Wo- nurses. Bọ́mọ ẹ̀ há jáde, kò lè há. Even if you are technically Ibi tó entangled, ju àwọn ọmọ ẹ̀ dé, the Lord will kò lè há. give you freedom. Even your children. He nurses them when they are sick and soothes their pains and worries. Ibi tó lágbára nìyẹn. Nọ́ọ̀sì rẹ ni lórí bẹ́ẹ̀dì. Ọlọ́run á ṣe nọ́ọ̀sì rẹ nígbà ta ni ò ṣàìsàn rí. God will nurse you even Títí when ọ̀bí you kó are lè critically ṣàìsàn down. yìí ké. O ò lè mọ́ rẹ̀ ọ́. Biologically. Kí mi tó gbé kóòtù sọ́run gan bẹ́ẹ̀ mo ti ṣe Sometimes kùkùkù you nú might lé be lónìí. weak biologically. Yẹ̀yẹ́ òun ló máa ṣe nọ́ọ̀sì rẹ. He will be your nurse. Ó lè lóògùn ó lè mọ́tún You lóògùn. use drug. You might Ọ̀pọ̀ not. ọgbà wàá rí ìwòsàn láì lóògùn. There are many times Tó where bá he máa nú tó máa gbé ẹ drug. lọ́sítítù wàá dédé rí i pé ìrànlọ́wọ́ á máa jáde bí mo ló máa If you are jáde. in the hospital, help. Mo ló máa jáde. Wọ́n ò ní ṣe oògùn lò fún ọ. Angles. Mo ní wọn ò ní ṣe. Àbọ̀mọ̀ kan ń ṣe oògùn lò. You will not misuse drugs or wrong prescriptions will not come your way. Nìkan tí wọ́n ní kó ṣe ni. Pé èso tá a fi lé ọ lọ́wọ́ All ọba. these fruits given to you, Nìkan jẹjẹ. don't concentrate on them alone. Àwọn ènìyàn. Ó ní àìbá ẹ̀ mọ̀ mo fẹ́ parí ẹ̀kọ́. Ó ní àìbá ẹ̀ mọ̀ bóyá ó ṣe ṣe ní níbẹ̀ tí àwọn ènìyàn ké pe Ọlọ́run á ṣe bó ṣe ṣe Maybe àìmọ̀ God, á ṣàánú as he did in àìmọ̀ Nineveh, ní will tó do ṣe that fún here tó and ṣe have fẹ́ mercy. Síkáyà ó lè ṣe fún ọ. What he did to Hezekiah, Ó he yẹ kí might do Síkáyà for kú you. wọn ò jẹ́ ó kù àìmọ̀ bàbá Hezekiah didn't die àìmọ̀ bàbá eventually. dá ẹ̀ṣẹ̀ rẹ dànù náwó àánú with jáde your face, stretch forth àìmọ̀ràn your mi hand of dá mercy. ẹ̀ṣẹ̀ rẹ dànù náwó àánú jáde àìmọ̀ ẹ jẹ́ ká gbàdúrà lórúkọ Jésù Olúwa wa ibi tí mo dé Olúwa ṣàánú fún mi náà o. Lord, help me as well.